Àdìsá ògùn wa ń wá ẹ̀kú ọdún. Pákó pín obìnrin ogun. Ságìrì làgìrì ọ̀la kàkà sí gbẹ́dùn lélẹ́ẹ̀jẹ̀. Àṣàbí gbéra lẹ̀ òdìdè. Ọjọ́ lọ. Àṣàbí ọlọ́run lọ́mọ bí oyin ti gba fara wa o. Ọlọ́run lọ́mọ bí oyin ti gba fara wa. Òun wọlé oyin jáde àtọwọ́. Ọmọ aráyè ṣe bóògùn ni. Ọlọ́run lọ́mọ bí oyin. Ọlọ́run lọ́mọ bí oyin ti gba fara wa. Ọ̀tàlẹ́wà ọlọ́run lọ́mọ bí oyin ti gba fara wa. Bàbá lókè lọ́mọ bí oyin. Ọlọ́run lọ́mọ bí oyin ti gba fara wa. Òun wọlé oyin jáde àtọwọ́. Ọmọ aráyè ṣe bóògùn ni. Ọlọ́run lọ́mọ bí oyin. Bàbá lókè lọ́mọ bí oyin ti gba fara wa. Ìyá wa Àṣàbí ọ̀jẹ̀ ẹ̀kú ọdún o. Olórí Adédòkun Àdìsá ògùn wa ń wá ẹ̀kú ọdún. Ẹ̀kú àjọ̀dún orí kádùn èní tọwọ́ lédè wẹ́rẹ́. Ìyá mi Àṣàbí ẹ̀kú ọdún èní ẹ̀ màmá kó àṣeyẹ. Àṣàbí òkì gbajúmọ̀ ọmọ Ìbàdàn. Òkìkí sọ èdè yẹn kọ́ nínú eléré gbajúmọ̀ ní bàbá rẹ̀. Àṣàbí òkì ọlọ́rọ̀ ọkọ̀ ìyá Abíọ́dún eléégún. Ẹ̀kú ọdún òní ẹ̀sìn kó àṣeyẹ. Ìyá mi Àṣàbí tọ́ra Amẹ́ríkà lọ́rẹ̀ kọrin. Mọ́sálẹ́wà Àṣàbí tọ́la Amẹ́ríkà lọ́rẹ̀ jó. Ìyá mi Àṣàbí tọ́kẹ́rù wá tọ́kẹ́rù padà wá sílé. Àṣàbí òkì páńkó pín obìnrin ogun. Kéésì pọ́ńsọ̀ jẹ́ látẹ̀gbàjúmọ̀ ní bàbá rẹ̀. Àṣàbí òkì ti fẹsẹ̀ lálẹ́ ìlú. Àṣàbí àjọbàtà okó ọdún òní òní fọdún èyí ṣàṣẹ mọ́. Ọdọọdún ni lásán lógúnlógún. Ìyá mi Àṣàbí gbéra lẹ̀ odidi ọjọ́ ń lọ. Ọdọọdún ni rògbòsó lọ́gbọ̀n. Mọ́sálẹ́wà Àṣàbí ọdọọdún láàárín ọmọ òbí lórí àtẹ. Ẹ ti sọdún eléyìí yìí ná. Ìyá dàda ìyá àpè kájọ péjú ṣe tẹ̀mí ìtòwó tọmọ ni. Ṣàìkú ti ṣe baálẹ̀ ọ̀rọ̀. Olórin tó bá lọ rèé k'Àṣàbí lé. Ẹni Àṣàbí ọ̀jẹ̀ ọmọ Afẹ́nẹ́pà. Ọ̀jẹ̀ kọ́mọ wípé òun lọ rèé gbọ́mọ kí ìyá ẹ̀ ní. B'Àṣàbí òkín bá dúró rìn ní nǹkan. Bọ́bá bẹ̀rẹ̀ lásán orin ní nǹkan. B'Àṣàbí ọ̀jẹ̀ bá sùn pẹ́rẹ́ orin ní nǹkan lẹ́ni. Orin bá yá mi Àṣàbí òkín sùn bẹ́ẹ̀ ní tún bá jí. Dásọ fújà Àṣàbí ọ̀kárẹ̀ mọ̀gbà fò tí wá sọdún eléyìí yìí nẹ́. Àṣàbí ọ̀jẹ̀ àjọ péjú ṣe tẹ̀mí ìtòwó tọmọ ní Ṣàìkú tí ṣe baálẹ̀ ọ̀rọ̀. Àṣàbí ọlọ́run lọ́mọ bí oyin ti gba fara wa o. Ọlọ́run lọ́mọ bí oyin ti gba fara wa. Òun wọlé oyin jáde àtọwọ́. Ọmọ aráyè ṣe bóògùn ni. Ọlọ́run lọ́mọ bí oyin. Ọlọ́run lọ́mọ bí oyin ti gba fara wa. Ọ̀tàlẹ́wà ọlọ́run lọ́mọ bí oyin ti gba fara wa. Bàbá lókè lọ́mọ bí oyin. Ọlọ́run lọ́mọ bí oyin ti gba fara wa. Òun wọlé oyin jáde àtọwọ́. Ọmọ aráyè ṣe bóògùn ni. Ọlọ́run lọ́mọ bí oyin. Bàbá lókè lọ́mọ bí oyin ti gba fara wa. Àṣàbí ọ̀jẹ̀ mọ́ gbóhùn ẹnu mi dáadáa. Ìyá mi Àṣàbí ẹ ti sọdún èyí ní àjọ péjú ṣe tẹ̀mí ìtòwó tọmọ ní Ṣàìkú tí ṣe baálẹ̀ ọ̀rọ̀. Olórí Adédòkun Àdìsá ògùn wa ń wá. Àṣàbí ọ̀kẹ́ ọlọ́jẹ̀ yeye dáadáa. Gbèrè ọlá nìyẹn ọmọ oníkùkùsù wọ. Ibẹ̀ ní ṣẹlẹ̀ àwọn bàbá rẹ̀ gẹ́gẹ́gẹ́. Ìyá mi Àṣàbí ọlọ́rọ̀ ọmọ Òkè Ìbàdàn. Àgbèrè nìyẹn àgbèrè ọ̀gá ọmọ ìyóró. Ọmọ àtiwọ́ kó mójúlé kókó ọmọ pé sọ̀dẹ̀mí wọ́n yà lábọ̀. Ọmọ bàbá rí mi lábọ̀ náà mọ́ ń kọ́. Kẹ́bà mẹ́sẹ̀ náà jẹ́. Ọmọ akíwáre. Ọmọ sápọ̀ gani òbúrò ní kẹ́ni mọ́rìndé bàbá wọn. Òrùn ká àtàrí gbọ̀ngbọ̀ngbọ̀ngbọ̀n abílà ara ní kẹ́ni mọ́rìndé ògbórí kọjá. Yẹ́yẹ́ mi Àṣàbí kíní bẹ́ẹ̀ lóde bàbá rẹ̀. Kìkì wọ́ kìkì jìgìnì ẹ má fi wọ́ kàn mí.
kẹ́sì má fi dìgì kàn mí torí bàbá yín tọ́kálá ńlọ́rán mọ́ tó ti kárẹ̀ ẹ̀ka àgùn ẹ̀yin lọ́mọ ewé ń jẹ́kẹ̀ ògùn ń jẹ́ àgbèrè ẹ̀yin lọ́mọ ògùn tí ọjọ́ ewé rẹ̀ lókun kan ẹ̀yin lọ́mọ òfòjìgòdò gbárùgbó alárúgbó lọ́rẹ̀ ẹjọ́ ògùn ògùn róníkà lárúgbó pàrúgbó ẹ̀ mọ́ bàbá ẹ̀yin ó sọ̀rọ̀ bọ́dọ̀ la borí lọ́la nìyẹn ọmọ akíwáre à ń gbèrè ọ̀gá ẹkùn tó fi torítorí ọmọ ẹkùn tó fi ti ìrìtìrù bàbá rẹ̀ jáwé mo níwọ̀n náà ẹ jáwé ọmọ gborí lọ́la ààrẹ mo ní ti tèmi ní ògùn náà ju ti bàbá mi lọ afẹnẹpamọ ogun lójú Abíóyè ọmọ Òkè Ìbàdàn àgbèrí ọmọ ẹkùn náà dá ọmọ ẹkùn náà rè Àṣàbí ọ̀jẹ̀ ọmọ ẹkùn náà dá ọmọ ẹkùn náà rè aya Àdìsá ọmọ ẹkùn náà dá ọmọ ẹkùn náà rè yeye dada ọmọ ẹkùn náà dá ọmọ ẹkùn náà rè afẹnẹpa ọmọ ẹkùn náà dá ọmọ ẹkùn náà rè. Àṣàbí ẹ̀gbọ́n Jẹ́bùkọ́lá láàrí ẹ̀kú ọdún Àṣàbí ẹ̀kú ọdún ẹ̀kú yẹ dọ́ọ̀dún ayọ̀ lẹ́ẹ̀máṣe ẹ̀gbọ́n Jẹ́pọ̀nlé Abíọ́dún ẹ̀kú ọdún ẹ̀gbọ́n Jẹ́ládé Ọláìdé ẹ̀kú ọdún ẹ̀ nífọdún èyí sáàṣe mọ́ ẹ̀gbọ́n Jẹ́rónkẹ́ Èjìdé ẹbí ọmọ ìyá kan náà ní gbogbo wọn àsìkò tí títù yọ ọlọ́run oníjọ́ tẹ́ láéláé ìyá mi Àṣàbí ẹ̀ mọ́ ṣe fàárí àtayẹkẹ lọ Àṣàbí ẹ̀ ni wọ́n kápó lápò èèyàn bí wọ́n kápó lápò ẹni wọ́n ká gàdá lérí àgàdá ẹni òbílẹ̀ jẹ́ pétépèrò pé kọ́ dáwọ́ ẹ̀ délẹ̀ lọ́jọ́ ọjọ́sí àyà dédé òkun tọ́jà pé peléke ní tún peléke sí àjànàkú wa kọjá àdúgbò mọ́sálẹ́ wa eléegun erin wa lọ lóko àgbẹ̀ntà àkàtì ẹ̀gbọ́n bàbá ńlá kú bàbá ta ní ajẹ́fọ́kọ́ pẹ̀rin ìgbín ká Àṣàbí ọ̀jẹ̀ ẹ̀bìtì kákáká ẹ̀bìtì tí ò gbójú tí ò lè pa ní pátákó ẹkùn kàkàkà ní ìtajà lẹ́nu ajẹ́ bàbá májà arúgbó ikú tí jágbe mọ́ni kó tó pa ni kúkúdùkú ni ó ti ṣe wégẹ̀rọ òògùn á sì máa rú mọ́ gàlégàlé ìyá mi Àṣàbí ọ̀kẹ́ ti sọdún eléyìí iná mọ́sálẹ́ wá Àṣàbí ọ̀jẹ̀ àjọ péjú ṣe tẹ̀mí ìtòwó tọmọ yeye dàdọ́ yẹ mọ́ ṣe báàrí àtàyẹ̀kẹ́ lónílò ní jẹ́ ẹni abẹ lọ́wọ́ ẹ̀ tí wọ́n bá wá sọ pé ta lọ́kọrin adùn ṣe tí ẹ̀ jù èmi làpèkẹ́ ògbó ọmọ Abíóyè ọmọ ọba ara wọ̀ bàbá mi Àkànjí tí mo rí tí mo ní ọ̀kọ́lá kẹ̀kẹ́ àsójìnà sí mi díẹ̀ ní àsó ní pélé lójú èmi Àpèkẹ́ Àjòbàtálẹ̀ lẹ́gbọ́n lọ́fẹ̀ẹ́ lóbo òun ọmọ ọba tí fẹ̀nú kọrin àgbèrí ọmọ ẹkùn náà dá ọmọ ẹkùn náà rè Àṣàbí ọ̀jẹ̀ ọmọ ẹkùn náà dá ọmọ ẹkùn náà rè aya Àdìsá ọmọ ẹkùn náà dá ọmọ ẹkùn náà rè yeye dada ọmọ ẹkùn náà dá ọmọ ẹkùn náà rè afẹnẹpa ọmọ ẹkùn náà dá